onídúró mi ẹ ṣeun o. àwọn bàbá ní kẹ́ gbọ́ lọ́wọ́ bá tóbi. èmi àfa màmú màlúù bá yín sọ̀rọ̀ lórí àwọn agbẹjọ́rò. ẹ̀yin agbẹjọ́rò ẹ̀ ṣe o. ta ni agbẹjọ́rò rẹ tó bá ṣe ọba Èdùmàrè tó bá ṣe ọba Allah. ẹ̀yin adúró ti ẹ̀ ṣe o. ta ni adúró ti rẹ tó bá ṣe pé èèyàn ló dúró fún ẹgbàá títí bàbá àti sáde Nàìjíríà ṣé àwọn onídùúró ṣé wọ́n dúró fún ni ṣé bí wọ́n jápa ni ṣé bí wọ́n fẹ́rẹ́ gé ni ajá wọn. Jésù. ẹ̀yin agbẹjọ́rò ẹ̀ ṣe o. ajá wọn èrè ajá tún èrè ta ló onídùúró rẹ. ẹ̀yin adúró ti mi ẹ̀ ṣe o. àwọn onídùúró rẹ sẹ́mi sọ fún ẹ pé ọba Allah nìkan ni ọba onídùúró tó bá ṣe pé òun ló dúró fún ọ. ẹ̀yin agbẹjọ́rò ẹ̀ ṣe o. kí ni ṣe ẹ ajá lọ sí àbórí ẹ yí mọ́ tilẹ̀ ní ìpínlẹ̀. Jésù. bàbá kí ló ṣe sọ̀rọ̀ sókè wèrè. bàbá mo sọ̀rọ̀ sókè náà kí ló ṣe yẹn yá wèrè. Fúnkẹ́. Sorry. Gang members, man. No man until I die. All the blood clot fuck. What you take this for? You think it's part-time? Silly guy. I spend a lot on a hammer just to give a nigga smoke. What I smoke is expensive. They do not want to smoke.